لا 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 son eyan wa te nwo wa te ngbo wa nibi kibi lakoko yi ah monki mo fa koko yi ki awon afeni fere ati alhaj abdul latif ti gbogbo amo si ajaye adekunle iyana ti won si ile itura tuntun lojo ini monki won ku orire fun aseyori nla nla ile ti olohun gba owo won se si ilu ta wa nbe yi ah ise nla ni o aseyori nla ni o orire nla ni o gbogbo aralu ipatapata ni won peju pese sibi tori pe won appreciate nkan ti alhaj abdul latif yana ti won se yi olohun ba ko ni je ko baje eh hotel na ko ni jona nkan mi ton tun ni lemi lati se sinu ilu yi olohun a se ni rorun fun olohun afagbara won ka olala haula wala quwwata illa billahi aliyul azim. We really appreciate him so much. He's a very nice man and great man, so may God bless him more. Oruko mi na ni Alhaj Abdul Kabir Bukola Alayode Eria Salatu mo tun wa ki Abiola Orisile Abiola mi o Orisile Abiola mi o Orisile Olori re la Abiola Orisile o loke loke lo ma lo Abiola lola Olorun oba Orisile o ni jabo olala haula wala quwwata illa billah. Thank you. Iya fi oyin da malagbalaya alase dioni hotel. We are here to congratulate, rejoice with our colleague that is opening this hotel today, and I pray he has good sales. There will not be regrets of opening this hotel. On behalf of Hotel Association Mowe Bafo ki so aki gbogbo everybody o aburo wa lo se nkan so oni ta aburo eyan ba se orire ke yan ba ayo na ni. So I mari wa ko ton kuro leni o a ko ton ni gbogbo e pe ton ni so agboro ba aburo wa yo aburo wa sori re leni agboro ba yo
so tan e se kuse gbo eyin ara ile olabisore te loruko mi o aburo mi daada alhaji abdul latif ya na to n lo se hotel loni maroc hotel lagbara lowo olorun kekere ni olorun ma se le yi toju be yen lo ma wa e pa jade ton ni bi kan re ba mi wegele ni bo jade ton abi olorun sile e se gan adupe onko ayo onko re la ma bara wa se lagbara lowo olorun congratulations my darling brother kiyawo abiola orisile gangan ido gangan congratulations my darling sister olorun wo olorun da si o anlo wore leyin o ma diro ma digba fun yin loruko jesu e ti momo yen ohun na ma mo yin o de ma se fun yin je e wa ni share e ori akidi na ni oruko me mr paragon lawon eyan pe mi so am fi asiko yi ba oga wa yo fun ti hotel to laririn magrock yi loni to e la se wa nbi ra no akawa ba won yo tori en to ba rin to ndunu nkan ti enu a ma le ni so aboga wa yo ko ku orire so de de ati wa on guard live and direct mr ayikondu eno aku ni oba dr thomas isadeoluwa dollar roju aka adeyikondu the paramount son of the paramount ruler of bodo kingdom mo gbo oruko mi ati palace mi mo a fi ba baba wa yo pe ta so pe eyin sorire ebun to gbe kale o te je pe o lami laka o to se kini o to ba yan yo awa dilton awa ba yan yo god bless ele wa ni ja se mo nagbara olorun ya bless oruko ti se mi ni abosede aregbe sola awa ba egbon wa baba wa awa ba won si hotel won eyan ni won ton nice wa ta gbodo dide a gbodo won pa fe se ruko ba e ka ma dide baba won se lagbara olorun won ni fele sase mo loruko ti jesu ki won jo o hotel wa ti wa ni sisi o sagamu je bode abe okuta gbogbo owo de to ye ko da ba nko ja ni express pe ko se bi te fe lodge se gbagbe o se le igba o pon le gan o ko se room se fe ni bi by 10 ba e patronize wa e de ni regret e ama toju yen pa e gbagbe bere confirm me apart were oruko temi ni Kemi Afolabi aka Abike Iya Ileke Abdul Latif Adekunle is my junior brother. We are from the same mother, same father, and I love his spirit so much because he listens. Eyan to man tete si amoran ni eyan to de wa agile to wa hard working ni to de ni focus every many mo polopo eyan ma wo pe ah ki lo wa laarin mi ati eta close by is because of ojo mo to farabale o de n gboran o de n mu amoran lo o de n tepamose ko n se omo ti ko ni focus tabi ambition. So he started from nothing and to God be the glory today, alhamdulillah. Ti eyan ba bere latori shop kan to bere latori office kan to de tepamose to de focus o ma gunke ti ko ba ti simi tabi ti ko ba ti duro o di dodon
ko begbe pe so olohun a de tubo ma ran lowo ile ise to sile ni a tubo din la a din la gboroju nkan ta lero lo a bi meta a bi merin a bi aimoye mo inshallah bi kudras lai adura ti mo fe se fun niyan ile o de ni daru ile o ni gbona awon mo e o ni gbona odi gbogbo nkan to ba de dawole a ma yori si rere International Hotel Alhaji Latif Iyanat Alhaji Alase Adekunle Ajayi Properties Atumale Agbeyin 300 dot kuro loju ran mi Atumale Iyanat Atun Alhaji Latif Ambassador Oluseye Ogunwale Adepolu Oluofa Bisodun Town Lọba Fẹmi Ode Local Government Ọmọ tó ń sí hotel lónìí ó jẹ́ ọmọ tó wà humble ọmọ tó respect anybody tó dẹ̀ nice ọmọ tó jẹ́ tó bá sunkún wọlé ẹ̀rín lọ́mọ níjáde kò ní ìgbéraga gbogbo èèyàn ló ń gbádùn ẹ̀ ládùúgbò mo dẹ̀ fi àsìkò yìí gbàdúrà fún pé kò ní rí wàhálà kò ní rí ìdààmú kò ní kúkú òjijì ẹ̀mí ẹ̀ ló máa jẹ iṣẹ́ ọwọ́ yìí hòtẹ́ẹ̀lì tó kọ́ yìí kékeré ló máa jẹ́ lẹ́gbẹ̀ẹ́ míì tó máa kọ́ a ní káàkiri àgbáyé a ní wàtí ọlọ́wọ̀ nífẹ̀ẹ́ ní sí òkun ìrìn àjò fún ihun rere kò ní wọ́nlé ẹ̀ bí n bá ti fẹ́ kó rí fún ni kó rí fèmí náà orúkọ mi lẹ́ẹ̀kan sí ambassador ọba olúṣeyẹ ògúnwálé adépolú olóòfà bisodun town lọba fẹmi ode local government ogun state ada fún yìí. Olúkáyọ̀dé Adéyẹmí Ìṣòyí olúọ̀bùkùkù àrò gbadéwọlú wà sí mò ń kí oníkan ìní abdulatif alhaji latif ìyáná tí ó ń sí ilé iṣẹ́ lónìí sí ìlú ṣeun mo kí wípé eléyìí àtúnṣe kì í lẹ́gbẹ̀ẹ́ tó fi máa ṣeun ọlọ́run á wà pẹ̀lú ẹ o ìlú ṣeun ò ní í bàjẹ́ ìgbésí ayé tiẹ̀ náà ní í bàjẹ́ gbogbo aná la máa ríru ibára wa ṣeun ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o iná ò ní tọ́wọ́ ẹ o ó fi máa rí nìyẹn o lórúkọ jésù orúkọ wa.
I'm not thinking of my ass, see that one.
I'm gonna get you.
I'm a
I love you, I'm not kidding.
Oh, I don't know.